ògo ṣàṣà lógo alábàáhùn àgọ́ra kòró sóhun lógo ògbé o ògo rẹ̀ àgò fọwọ́ fáwù. àpáta dé àpáta fara ewì dé ọlọ́jọ́ di òní dà ó yá bọ́ sí gbangba kó wọ́n máa fẹsẹ̀ rájò oyin dàmọ́lá òrékelẹ́wà pọ́nbẹ́kọ rẹ̀ islamiyat ẹlẹ́yinjú ẹgẹ́ ẹlẹ́rìn ẹ̀yẹ ẹ̀rín tí ń pani lẹ́rìn ó tún ní tẹ́rọ́lẹ́rẹ̀kẹ́ olóríire aláṣẹ iléeṣẹ́ ńlá tó lámìlaka ọmọ olókè méjì takọtabo lórí àgbà níbi ìrágbégbàjì ìrágbìjì ìlú tó gbónílé tó gbàlejò ọmọ olókè méjì kan ọ̀tọ̀ọ̀tọ̀ ogún ọdún o tó rántí ìkànnì lulẹ̀ ó kù kan nílé bàbá tó bí ọlọ́mọ ọ̀rẹ́ rẹ ọ̀rẹ́ bí ọmọ ìyá rẹ ló ní oṣọdún èyí kò sẹ̀mí yìí sí láṣẹ lọ́wọ́ ọlọ́run láṣẹ lọ́wọ́ bàbá òkè àwọ̀ títò tó bá mú wáyé ló máa mú padà lọ sóde ọ̀run ọmọ aráyé kò ní pa ọ́ láwọ̀dà. Happy birthday to you, oh, and we all wish you long life and prosperity.